Madam Victoria Adebola ni Alade. Atlas Angel Communication ni London. Ati Castle and Angel Homes ni Lu London. Pelu Angel Castle Shopping Complex ni Badon. Apopo pe mi Olorun ti e ki o. Ikeji o pe mi fawon obi mi. Ikeza o pe mi fawon lu tori sona ayawon. Sojo lo lu pe Madam Victoria Adebola ni Alade. Atlas Angel Communication ni London. Ati Castle and Angel Homes ni Lu London. Pelu Angel Castle Shopping Complex ni Badon. Apopo pe mi Olorun ti e ki o. Ikeji o pe mi fawon obi mi. Ikeza o pe mi fawon lu tori sona ayawon. Sojo lo lu pe.